ìtọ́ yẹ kí ọba ní iyì tó yẹ kó ní ní iyì Ọlọ́run ọba. Ọba tí ọba ti lè rólé fọ́lọ́run tọ́yàn níbi táwa ti rókọ tí ń jẹ́ ọba ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ó ní ọba àwọn ta ni ọba. Wọ́n èpè lọ́ba àjòyè, wọ́n èpè lọ́ba àwọn èèyàn, ọba àwọn ọba, because ìlú kan ọba ló kọ́ kò sí lọ́wọ́. Òun náà wà máa rólé fún ọba àwọn ọba. Ọba ni ó wá di ọba lórí àwọn ìjòyè àti lórí àwọn àtàwọn aráàlú. Náà ọba ò gbọdọ̀ sọ pé òun rólé fún bàbá òun rólé fún sáyé bàbá rẹ̀ lélẹ̀. Bàbá ta ló pe Ádámù lọ́ba? Ta ló pe bàbá rẹ̀ lọ́ba? Ta ni ó sọ pé bí òun ṣe ń bọ̀ láti sánmà báyìí àga ọba ni bá dáyé lọ́lọ́ ní ìwọ ni wọ́n yàn? Ta ló yan Dáúdà lọ́ba? Ṣé Dáúdà wálé àti ilé ọba ni? A ní ẹjẹ́ àwò ìpìlẹ̀ láwò. Ṣé Dáúdà alayhi salam ṣé ọmọ ọba ni? Àbí ta ló yàn án? Ǹjẹ́ Ọlọ́run ti yàn lọ́ba ó dọba? Kò sí tó lè secure ẹ, tó lè find protection ju kó mú Ọlọ́run bá lọ́kàn. Èmi bí mo ṣe wà kò tí ì sẹ́ni tó tó rẹ̀ mo bí ó tọ̀ dáa. Arole Olodumare ni èmi ò máa ju àwọn bàbá tèmi lọ. Tó o bá ti ju àwọn bàbá ẹ lọ ayé ẹ bàjẹ́. Èmi ò lè bọ́ sábẹ́ Tádéṣe tó ti lọ. Òun ti lò gba tiẹ̀. Bàbá mi ti lò gba tiẹ̀, ó ti lọ. Èmi náà ó ṣe kí ni? Ìwà àkọ́ta tó ṣe kí ni? Ẹgbẹ́ tán lẹ́gbọ̀n ẹ̀gbọ́n tí Jésù gan sọ ó ní the heart is the temple of God. Àyànú. You have to be bold and confident in your God. If you are not, you are a loser. Má láta o. Ọba tí ò bá ti rólé fọ́lọ́run kó fún rẹ̀ yọ rẹ̀ kó. Àwa Yorùbá ìṣàbọ̀tì. Ìpìlẹ̀ wa ìṣàbọ̀tì. Wọ́n lè gbẹ́sẹ̀ lọ́ya. Tí ń gbẹ́sẹ̀ lọ́ya, tí ń gbẹ́sẹ̀ lè. Abẹ́rẹ́ ni Ọ̀ṣun àgbẹ́sẹ̀ ni. Tó bá jẹ́ báyé àtijọ́ nígbà ẹ̀yẹn ni wọ́n wá fẹ́ kí ọba ẹ̀ tí ń jọba ọba wọn ni Ọlọ́run ọba. Ẹ bá kí mi kábíyèsí ní ìsìn máa ní kábíyèsí Ọlọ́run. Mọ́tẹ́ ẹ bá ti ní Arole Olodumare ìlú láti sọ̀rọ̀. Nítorí pé mi kọ́ ni ilé máa ń pásánẹ́ẹ̀tì tí ìbá ṣe Ọlọ́run lọ́kàn ọ̀la wípé máa jẹ́ ọba ọ̀la nù. Máa rò pé wọ́n lọ́ba o, Ọlọ́run lọ́ba o. Ọba kan ṣoṣo tí ò kú méjì. Àìsí ìgbọ́dọ̀ ẹlòmíì ìgbọ́dọ̀ ẹ̀. Ọ̀fẹ́ ni àṣà àtìlú, àṣà ní tẹ́ńpẹ̀ láṣà, ọgbọ̀ àṣà ga, ó gbèsè ga, mọ́ ìbọn ìsà, àṣà tẹ̀, ilé iṣẹ́ àṣà, ẹ̀mọ́ ìdàpọ̀. Ìtawọ̀ ó sì máa sọ ọ̀nà tẹ́ ẹ bá ti wá bí tẹ́ ẹ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu èmi. Arole Olodumare kí lẹ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu? Ọ̀rọ̀ Ọlọ́run lẹ gbọ́dọ̀ gbọ́. Ní gbogbo ìlú èmi nìkan, èmi lọ wá mú gbèkè rólé fún. Arole kan ní máa wà nù kan. Arole Ọlọ́run kan ní máa wà nù. Gbogbo àwọn ọba yẹn wọ́n ti ṣìnà wọ́n sí inú àìmọ̀ yẹn wà. Wọ́n ti wà ń bẹ̀ tipẹ́ o. Èmi náà wọ́n ṣàdúrà fáwọn bàbá wa táwọn náà bá wà nù àná àwọn bàbá tèmi kan.